le go bandu. Ibelo a ni beo. Ah, y'a les gars. Oh, mais pas une moto là. Eh ouais, j'ai pas mal battu alors. Tu vas les voir à l'année, on va pas en battre les voir. Abina, je te prie. Ni au roi Jésus. Amen. Mère, je te Jésus. Amen. Tu vas y aller, loi, j'ai comme habité à Yaman. Ni au roi Jésus. Ba sha mi eyin le mo nitori pe patapata ni omi poro ina ani ninu ile oko mi je ko ni ife mi kini gbogbo kakaka tawon ninu ile ti mo ye se ko ah ta lo wa le e ka san e ku le o ah ah ta je ba wo ni kilo fe mu anything to ba wa nle wole ko gbe wa oju ba eju ko ma se ye ireti ha taye se nkan to gbadun leleyi ajo je lo dun ese se tin ko ba mi ide oko mi o ri ra o you are gone. Move! Nkan to fi ni seru e mo, eni ni ma fi ran e. To ba sa, mi o sa. Oju a ko pa. Ru na sibe ye. Taye. Please now. O fe ra boskino yawo mi, ninu ile ara mi. Eh? Taye ken dede ni wa o, eh? To ba le seru yen si eje. You can do more than that, say later. Eh? Go ma teach you any sense. Temperature mi lo kan dede high, please. Ani foju di wa. Abaraba la sha o. La san loro boya won ni yawo meta ni. Ki ba ma sori buruku bi ti e kiri ni, eh? Nigba to mo pe o le mara duro. Ki lo se? Eh? Ah. Omo iya ra dada ni. Let me say the truth. Eshu. Lo ni ki ragabu e lateyin. Isetan. Eh, ise esu ni. Se esu lo ti e nigba to ri kede. Eh? O ma fi kini se elese. Please now. Ni nkan ti ma foju e ri. Ki lo se keji yin to kunle? Ah eh. O fe ragabu ikeji e ninu ile yi. Ki lo nje be? O fe boragi e. Ninu ile ti mo ko? Ah, ma fi eje sample. Se igbo, ma fi ese sample. Eje ka pe yawo won gba ni. Eh. Ka pe yawo won. O de ri so o. E fe ra go bo yawo mi ni ni. Mo mi eje ba mi ba won so lo. Ba fe se ti ori e. E le mi ba won so lo. Ejo. De le ma le omo kekeke ka kiri omo ti o ti gbo. Eyin oni oni seku se agba iya. Oni ra mi. E ka bo, e ka bo, e ka bo. Please don't call my wife. E ma pe yawo mi. Hello? Hello? Eh, wo ma gbo ma gbo. Eh, ki le ni oko mi se? Oko e. O fe bo ragi yawo mi ninu ile. Ah, e se fe nu yin fun. Eh? Taye kende ni. Nkan to ba ti we ni ko se fun. Ba se dajo wa wa fun. O ti n desi le mi gan gboro. E desi le kini? Eh. O eh, e se o dabo. O ti e ta iru e yi. Iru e yi ko ma wo erun to ju lo mora iye mi e de ba mi be na o se ko fi age se mi pa ni iyawo eni ke se dajo owo yi sugbon idajo temi ti mo fe se ni pe kini e to fi sa ko yen e je ageda mi eh iyen de fine o e wo eh idajo mi ni se ri kini to fi fo bukiri yen to fi ni awon obirin kiri yen e je ka ge sonu ka roast e ka lo gbe fun lucky bo de like yen o se ri pe ti e ti da ya na finish kan ge kini e ka lo ju fun lucky se ri bi to ba ya re e je de mu kan wa iyawo e mora lasan ni mi ti to be wo jo ni kan lo gbe aike idanu ki lo so a ma ge ewo mo mo nkan te so lataro ni mo ngbanule. Eh, ko se ragabu omo lomo. Wo wo idajo mi lele je ki idajo temi bo. Kini e to fi sa kopuruku yen, eh? Eyin meji, e wa na toro bayi. Eh? E ma binu sa, e ma binu sa. Kini to fi sa ko lori buruku kiri, eh eh. To fi ragabu omo lomo kiri won yen, eyo egedanu.
mi ni ri mi o ki ri ri ku ri e wo a ni lati se operation fun okunrin eyin meji e wa dide ba e di apa e di ese ebu ma wa se operation ibile fun that's right o ya o ja ya dide e dide ma pa di mu la ka bi ki lo le to yen wa je ki lo be ki ma bi je fine boy ah ah ero tiro jeje e ba mi sa fu mama mi eye tiro jeje e ba mi sa fu baba mi keye keye